that stays on top of the news. All day, every day. We are like no other. First of its kind in Ibadan, constantly on the green, giving you the best of broadcasting 24 hours. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Agidigbo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening and you're welcome to the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM Ibadan. I am Bowale Akinbode. First, the headlines. NCDC warns of chikungunya outbreak, urges Nigerians to prevent mosquito bites. Bishop urges Tinubu to act, end killings across Nigeria at Olubadan's funeral. Israel's Gaza City plan sparks global condemnation with warnings of more destructions, suffering. Falconet resume campaign for Rwanda. Now the details. The Nigeria Center for Disease Control and Prevention (NCDC) has issued a public health advisory on the risk of chikungunya virus transmission in the country. Although rarely fatal, the agency noted that the illness can lead to long-term joint problems in some patients. The NCDC today, via its official website, warned that recent reports indicate a heightened potential for outbreaks in some states, explaining that chikungunya, a viral disease transmitted primarily by Aedes mosquitoes, the same vector responsible, can cause sudden fever, severe joint pain, headache, muscle pain, fatigue, and rash. According to the advisory, Nigeria's tropical climate, coupled with the ongoing rainy season, has created favorable breeding conditions for mosquitoes, raising concerns about the spread of the disease and urged Nigerians to adopt preventive measures such as using insecticide-treated mosquito nets, applying insect repellents, wearing long-sleeved clothing, and eliminating stagnant water around homes. The agency further advised healthcare workers to maintain a high index of suspicion in patients with fever and joint pain, especially in areas with reported Aedes mosquito activities, and to promptly report suspected cases to local health authorities while assuring the public that it is working closely with state, partners and communities to strengthen surveillance, laboratory capacity and rapid response efforts. Judges and workers of the Federal High Court in Abuja today ran for their lives following a sudden fire alarm that sounded at the court complex. Justices Peter Lifu and James Omotosho, who were delivering judgment when fire alarm went off, ran away from the courtrooms alongside lawyers and journalists to avoid being trapped in the fire outbreak. The tension and apprehension that followed the fire alarm worsened when a warning message from the public address system came, ordering the judges, lawyers and workers to find their way out of their respective offices, as the message warned the occupant to exit immediately and avoid using the elevator in their own interest to prevent being trapped in the machine. The officers of the Federal Fire Service, led by CSF Innocent Itodo, while addressing the court staff after the evacuation, emphasized the importance of being prepared for emergencies and adhering strictly to safety procedures during such incidents,
while remaining calm, noting that the initial confusion underscored the importance of regular fire drills in ensuring that people were mentally and physically prepared to react appropriately in real emergency situations. And now in Oyo State, the 43rd Olubadan of Ibadan land, Oba Owolabi Olakuleyin, have been laid to rest at the St. Peter's Cathedral, Aremo, Ibadan. Oba Olakuleyin was laid after a funeral service at the same venue in presence of family, friends and indigents of Ibadan, including Oyo State Governor Seyi Makinde, who were present to pay last respect to the late monarch. Agidigbo FM news correspondent Oluwapemi Bamidele was at the Cathedral of St. Peter, Aremo. Here are the details. There are men, and then there are men whose life and purpose transcend generations. In Ibadan today, that truth echoed through the city's oldest cathedral as Ibadan bade farewell to a monarch whose journey touched classrooms, battlefields, boardrooms, and the royal stool. His Imperial Majesty Oba Inyada Owolabi Olakuleyin, the 43rd Olubadan of Ibadan land, was laid to rest in a service attended by the Oyo State Governor, Engineer Oluseyi Abiodun Makinde, and the Deputy Governor, Barrister Adebayo Lawal, other political leaders, military commanders, traditional rulers, and religious dignitaries. Hymns of solemn praise filled the air. Inside St. Peter's Cathedral, Ibadan, gathered men to honor a man whose life was anything but ordinary. From the quiet corridors of a school in AKOJOPO to the military front lines of Nigeria's turbulent history, to the throne of the ancient city, Oba Inyada Owolabi Olakuleyin's story spanned more than 8 decades of service and leadership. Presiding over the service, the diocesan bishop, Most Reverend Williams Aladekugbe, drew his service from 1 Thessalonians 4 verses 13 and 14, describing the late monarch as a man who excelled in every role he took on. Was not only a custodian of Ibadan's rich history and culture, but also a man of intellect and principle, whose contributions extended beyond the palace into education, governance, the military, and national development. In 1960, he answered the call to serve, joining the Nigerian Army through Short Service Commission. He was commissioned as the second lieutenant serving in Benin under the command of the then Colonel Olusegun Obasanjo. Through discipline and dedication, he rose in the ranks, eventually retiring voluntarily as a major in October 1979. In business, he built and managed thriving companies. In politics, he became a founding member of the Social Democratic Party, winning election into Ibadan Southeast Federal Constituency in 1992. In 1986, Oba Oloyede Ashanke installed him as the Jagun Balogun of Ibadan land. Then on August 12, 2024, after 43 years journey through the chieftaincy line, Olakuleyin ascended the throne as the 43rd Olubadan of Ibadan land, crowned by the Oyo State Governor at the historic Mapo Hall. Today, the tribute reflected each chapter of that journey, and the Central Council of Ibadan Indigenes presented their final homage. And then, the army, his brothers in arms, stepped forward. A final salute, a ceremonial gun salute, honors to a man who was a soldier, a businessman, a politician, and a king. For many here, his passing was more than the loss of a monarch. It is the departure of a bridge between generations, a leader who carries the weight of tradition with the vision
of a modern statesman. From the pews to the parade ground, from the palace to public service, Oba Inyada Owolabi Olakuleyin leaves behind the legacy of courage, leadership, and devotion to Ibadan land. Oluwapemi Bamidele, Agidigbo FM News. The Diocesan of St. Peter's Cathedral, Arimo, Most Reverend William Saladekugbe, has blasted politicians already talking about the 2027 elections, calling it a disgrace to governance. Speaking at the final farewell service for the 43rd Olubadan of Ibadan land, Oba Akinloye Inyoda Owolabi Olakuleyin I, the bishop said such early politicking shows reckless disregard for the people's mandate. Some politicians have been talking about 2027. To talk about 2027 now is a disgrace to governance. Is an abuse of the people's mandate and reckless disregard for the concerns of the people. Not more. It is also a sign of desperation when you see leaders in their own right carrying plates, serving food at parties. Is another man of desperation. While speaking further on security issues, Bishop Aladekugbe lamented the killings by bandits, herdsmen and other violent groups across the country, saying Nigeria has become a place where human life is no longer valued. It is deeply regrettable that Nigeria has come to be characterized by insecurity, and the life of people is not worth anything again. The rate at which souls have been lost in various parts of our country due to the activities of bandits, herdsmen, and other nefarious activities must be a matter of concern to every sane person. The bishop, however, appealed to President Bola Ahmed Tinubu to rise to the occasion by equipping security agencies with modern surveillance tools and strengthening intelligence gathering to protect the lives of Nigerians. And now it's time to link up with our United Kingdom studio for the foreign news. News from Agidigbo FM United Kingdom. I am Folashade Familusi. Israel's Security Cabinet approved plans to take control of Gaza City. The statement was released from the office of the Prime Minister. Israeli Prime Minister Benjamin Netanyahu said he had planned to take over the whole of Gaza, but the objective of the plan is to take over Gaza's largest city with thousands of residents. United Kingdom Prime Minister Sir Keir Starmer has urged Benjamin Netanyahu to reconsider his plans to take over Gaza City and said the move would only bring more bloodshed. A wealthy businessman, Laurent Saint-Cyr, on Thursday became the head of Haiti Transitional Presidential Council tasked with restoring order in the troubled country, as the top gang leader underscored the challenges facing the nation by vowing to overthrow the government and criminal gangs control 90% of the neighborhood. Saint-Cyr had his start after he had been sworn in that their country is going through one of the greatest crises in all history, as it is not the time for beautiful speeches, but time to act. Hours earlier, a powerful gang federation threatened to overthrow the government. That ends the news from Agidigbo FM United Kingdom. I am Folashade Familusi. And now to the exciting world of sport. New head coach Moses Aduku has invited 35 players to the camp of the Nigeria Under-20 Girls Falconets to kick off preparations for next month's 2026 FIFA Under-20 Women's World Cup qualifying fixture against their Rwandan counterparts. The Rwandans will host the first leg of the second round games in Kigali on Sunday, 21st of September 2025. With the return leg scheduled for the Lekan Salami Stadium, Ibadan on Saturday, the 27th of September 2025. Aduku has called a number of players who were part of the team that reached the round of 16 at the 2024 FIFA World Cup Finals in Colombia last year, namely defender and captain Oluchi Ohaigbumen, midfielder Joy Igbokwe and forward Mary Lucky Mpa and Goodness Usigwe.
Last year's edition welcomed 24 teams to the FIFA Under-20 Women's World Cup finals for the first time. The Falconets defeated Korea Republic 1-0 in their opening game, lost 1-3 to Germany and defeated Venezuela 4-0 before they were eliminated in the round of 16 after a narrow 1-2 loss to Japan. And next year's FIFA Under-20 Women's World Cup finals will be staged in Poland. Before we end the news around the world this evening, here are the headlines again. NCDC warns of chikungunya outbreak, urges Nigerians to prevent mosquito bites. Bishop urges Tinubu to act, end killings across Nigeria at Olubadan's funeral. Israel's Gaza City plan sparks global condemnation with warnings of more destruction, suffering. Falconet resume campaign for Rwanda. Before we go on the news around the world this evening, here is a quick tip. Be grateful for what you already have while you pursue your goals. If you aren't grateful for what you already have, what makes you think you would be happy with more? With that, we've now come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bowale Akinbode. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out-of-school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Oya o ká tó jọ dansia níkànnì Àgídìgbò 88.7 FM níbi táwọn tó ti máa gbàlejò àwọn ọmọ lọ́jọ́ bíi oṣù kẹjọ. Ó yẹ ẹ̀yin dà ẹgbẹ́ bọ́dì. Lọ́jọ́ kọkànlélọ́gbọ̀n oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí gangan. Onílàlà ó lù takutu pọ́ọ̀tún wu ní gbàgede iléeṣẹ́ rédíò Àgídìgbò. Dídí aago 12 ọ̀sán òun gangan náà láwọn gbàlejò àwọn ọmọ oṣù kẹjọ níbi táwọn ti máa dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú wọn. Fáyẹyẹ ọjọ́ bí wọn ni o. Ó yẹ tara ṣàṣàmọ́ bọ̀ wá gba tíkẹ́ẹ̀tì fọmọ tiyín pẹ̀lú ẹgbẹ̀rún 4 owó náírà 4,000 naira ní yàrá kìíní iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Olùgbàlejò àgbà lọ́jọ́ náà ni Alhaji Dr. Oríyọmí Hamzat. Tóṣù kẹjọ yìí yóò tún yọrùkú lálá o. Bẹ́ẹ̀ làwọn ọmọ yóò láǹfààní sí eré oníṣe lóríṣiríṣi àti ẹ̀bùn tó jọjú tó ń ti fàájì tí ò lẹ́lẹ́gbẹ́. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí láti ṣe onígbọ̀wọ́ ẹ pè Mr. Lẹ́gbẹ̀gbẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0816-652-6655 0816-652-6655. Ayẹyẹ àjọ̀dún ọjọ́ bíi tóṣù kẹjọ yìí yẹ kájọ wá yọmọ rẹ sí o níkànnì Àgídìgbò ó máa lọ. Àgídìgbò 88.7 FM. ọ̀kan nínú ọmọ tó ṣe pátọ́ mọ́ tó ń ṣe nídìí iṣẹ́ àṣelá rẹ̀ Mọ́gàjí Skelebe ó ti gbé agbada iṣẹ́ àṣelà kaná jiná yọrùkọ àṣejèrè lálálá Skelebe production ló pàmòpọ̀ tún sí ọpọlọjọ gbé sinimá tá a pàkọ́lé rẹ̀ ní Skelebe ọmọ líle. wọ́n lé wọn bá tẹ̀lé wọn ní. Mọ́gàjí Skelebe yín náà ni alásọjásán bòròbòrò ètè lábẹ́ láhán yọrùkọ èdè lálá lẹ́nu bí èéfín Skelebe ọlọ́rọ̀ dùnú ní kele ọ̀fun Mọ́gàjí Skelebe òsùn iṣẹ́ àṣelá rẹ̀ lọ́tẹ́pẹ́lẹ́ mọ́ ǹjẹ́ gbogbo olólùfẹ́ Mọ́gàjí Skelebe ní Nàìjíríà àti lókè òkun sinimá Skelebe ọmọ líle lákòójáde bí ọmọ tuntun lọ́jọ́ Wednesday ọjọ́rú ọjọ́ kẹtàdínlógún oṣù kẹsàn-án ọdún 2025 17th September 2025 gbogbo èèyàn tá a fi wépè fẹ́nu pé là ń retí o ẹ jẹ́ ká fìfẹ́ fowó bá Skelebe ṣe Alhaji Dr. Oríyọmí Hamzat lólùgbàlejò àgbà lọ́jọ́ náà. Báṣọ̀run Gbóyèga wà lálejò pàtàkì. àtàwọn ọ̀pọ̀ ìkan èèyàn tá a lè dákọ́ tán Mingle Event Center lójú ọ̀nà Mánàtán Yànà Church Ìbàdàn láti ṣe o aago 10 àárọ̀ lè tó ti bẹ̀rẹ̀ fún ìbéèrè tàbí fẹ́ so nígbàwọ́ pé Bravo Lee 08056465461 tàbí Mọ́gàjí Skelebe 08081348016 Mọ́gàjí Skelebe ọmọ líle ló ń pè wá ẹja bá ṣe. Àgídìgbò 88.7 FM. ó ti ń wáyé kò ì wáyé rí ó ti ń ṣẹlẹ̀ kò ì ṣẹlẹ̀ rí. àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Ìbàdàn iléeṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe
lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú. Àgídìgbò 88.7 FM ohùn aráàlú. jẹ́jẹ́ ńlá gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀ ìròyìn tó gbà lè gbòkó tí ò lẹ́jà ń bákan nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò láò ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Àgídìgbò 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn wáre fún tàlẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Títílayọ̀ Àkàndé lóníròyìn yín. Ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Àjọ NCDC fi ìkìlọ̀ léde lórí ìtànkálẹ̀ àìsàn chikungunya. Bẹ́ẹ̀ ni wọ́n rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dènà ẹ̀fọn. Bíṣọ́ọ̀bù ìjọ Àgùdà rọ Tinubu láti gbé ìgbésẹ̀ ní mímú òpin dé bá ìpànìyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà níbi ètò ìsìnkú Olúbàdàn. Awuyewuye àti ìbò ẹnu àtẹ́lù jẹyọ káàkiri orílẹ̀-èdè àgbáyé lórí ìgbésẹ̀ ilẹ̀ Israel nípa Gaza pẹ̀lú ìkìlọ̀ pé yóò ṣokùnfà bíbàlújẹ́ àti ìjìyà sí i. Ikọ̀ Falconet dé sí ibùdó wọn fún ìgbáradì láti kojú Rwanda. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń ṣe àmójútó àti ìdènà ìtànkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà NCDC ni wọ́n ti fi àmọ̀ràn léde ní ìgbọ́nu ìlera ìlú lórí ìtànkálẹ̀ kòkòrò chikungunya lórílẹ̀‐èdè yìí. Bó tilẹ̀ jẹ́ pé kì í sábà béwùdé lọ́pọ̀ ìgbà, àjọ náà tọ́ka sí pé àìsàn náà lè ṣokùnfà ìṣòro oríkèéríkèé ara ríro ọlọ́jọ́ pípẹ́ lára àwọn tó bá fara káásá rẹ̀. Àjọ NCDC lónìí lójú òpó ìtàkùn àgbáyé wọn ni wọ́n ti laago ìkìlọ̀ pé àgbéjáde àìpẹ́ yìí ṣe àfihàn rẹ̀ pípò ṣeé ṣe kí àìsàn náà bẹ́ sílẹ̀ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan pẹ̀lú àlàyé pé chikungunya tí ẹ̀fọn Aedes máa ń gbé káàkiri ló lè ṣokùnfà ibà òjijì, oríkèéríkèé ara ríro, orí fífọ́, iṣan fífaniṣo àti ara kòròkòrò. Gẹ́gẹ́ bí àmọ̀ràn tí àjọ náà fi síta, àyípadà ojú ọjọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àsìkò òjò tó ń lọ lọ́wọ́ ló ti ṣílẹ̀kùn àǹfààní sílẹ̀ fún àwọn ẹ̀fọn láti gbére. Èyí tó ṣeé ṣe kó kún ìtànkálẹ̀ àìsàn tuntun chikungunya lọ́wọ́. Ẹ̀wẹ̀, wọ́n ti wá rọ àwọn ọmọ orílẹ̀‐èdè yìí láti ṣe àmúlò àwọn ìgbésẹ̀ tó lè dènà rẹ̀ bíi lílo àpò ẹ̀fọn tí apakòkòrò wà lára rẹ̀, lílo àwọn oògùn apakòkòrò, wíwọ aṣọ alápá gígùn àti pípalẹ̀ àwọn omi tó bá dára gún mọ́lẹ̀ láyìíká ilé. Àwọn adájọ́ àtàwọn òṣìṣẹ́ ní ilé ẹjọ́ gíga àpapọ̀ nílùú Àbújá lónìí ni wọ́n sá àsálà fún ẹ̀mí wọn látàrí aago ìtanijí nípa iná èyí tó ṣàdédé ké lọ́gbà ilé ẹjọ́ náà. Adájọ́ Peter Lifu tó ń ti James Ọmọ́tọ̀ṣọ́ tí wọ́n dìjọ ń léwájú ìgbẹ́jọ́ lọ́wọ́ lásìkò tí aago ìtanijí nípa ìjàmbá iná ọ̀hún bẹ̀rẹ̀ sí ní dún ni wọ́n júbà ìhòòrò nílé ẹjọ́ tó ń ta àwọn agbẹjọ́rò àtàwọn oníròyìn láti má bàa sínú páńpẹ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà. Ìpayín keke náà túbọ̀ lékàn sí i lẹ́yìn tí ohun ìkìlọ̀ jáde látinú amóhùndógbẹ̀mù kan níbẹ̀ èyí tí wọ́n fi ké sí àwọn adájọ́, agbẹjọ́rò àtàwọn oníròyìn láti káàsà wọn ní kíákíá kúrò lọ́fíìsì kó wá wọn kí wọ́n ó sì má lo àtẹ̀gùn ìgbàlódé tó ń lo iná ìjọba elevator lójúnà àti dènà híhá sínú ẹ̀rọ ọ̀hún. Àwọn òṣìṣẹ́ àjọ panápaná àpapọ̀
èyí tí CSF Innocent Ìtòdó léwájú fún nígbà tó ń bá àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ sọ̀rọ̀ lópin rògbòdìyàn ọ̀hún. Ó tẹnumọ́ pàtàkì gbígbáradì sílẹ̀ fún ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kí wọ́n sì máa tẹ̀lé òfin àti àlàkalẹ̀ ètò ààbò nírú àsìkò bẹ́ẹ̀. Wọ́n ti ṣe ayẹyẹ kẹ́yìn fún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn 43 tó wàjà Ọba Owólabí Ọlákùlẹ́yìn nílé ìjọsìn St Peter's Cathedral tó wà ní Àrẹ̀mọ nílùú Ìbàdàn. Ọba Ọlákùlẹ́yìn ni wọ́n gbé wọ ká ilẹ̀ lọ lẹ́yìn ìsìn kẹ́yìn níwájú gbogbo mọ̀lẹ́bí, ọ̀rẹ́, ará àtàwọn ọmọ bíbí ìlú Ìbàdàn tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúṣèyí Mákindé tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀ láti bu ọlá àti ọwọ́ ìkẹyìn fún orí adé tó dolóògbé náà. Akọ̀ròyìn iléeṣẹ́ rédíò wa Àgídìgbò FM Olúwapẹ̀mí Bámidélé wà ní ilé ìjọsìn St Peter's Àrẹ̀mọ nílùú Ìbàdàn lónìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ààbọ̀ ìròyìn ọ̀hún rèé látẹnu Adéníkẹ́ Ìṣọ̀lá. A ní àwọn ẹni iyì ẹni ẹ̀yẹ tí wọ́n jẹ́ mọ́ni gbàgbé tí ìrandíran yóò sì mọ̀ rántí wọn nílùú Ìbàdàn lónìí. Òótọ́ ọ̀rọ̀ èyí tó sì jẹ́ òkodoro ó jẹyọ nínú ilé ìjọsìn Àgùdà tí ọjọ́ rẹ̀ ti pẹ́ jù nílẹ̀ Ìbàdàn níbi gbogbo Ìbàdàn ti péjú láti ṣe ìdágbére fún orí adé tó wàjà èyí tí ìrìn àjò ayé rẹ̀ tó farahàn láti yàrá akẹ́kọ̀ọ́ ojú ogun inú gbọ̀ngàn jíròrò àti orí ìtẹ́. Wọ́n ṣe ìsìn ìdágbére fún ọba Ìyàndá Owólabí Ọlákùlẹ́yìn Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé, ìgbákejì gómìnà amòfin Adébáyọ̀ Lawal, àwọn ìṣèdarí nídìí òṣèlú, àwọn ọ̀gágun orí adé àti adarí ẹ̀sìn ni wọ́n péjú síbi ìsìn ìdágbére náà. Orin ìyìn ó gba gbogbo afẹ́fẹ́ kan nínú ilé ìjọsìn St Peter's Cathedral nílùú Ìbàdàn láti bu ọlá fún ẹni iyì ẹni ẹ̀yẹ náà. Láti yàrá ìkẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ní Àkóbọ̀ dé ojú ogun láti dúró fún orílẹ̀-èdè rẹ̀ títí dé orí ìtẹ́ àwọn bàbá rẹ̀. Ìtàn ìgbé ayé ọba Ìyàndá Owólabí Ọlákùlẹ́yìn ó tayọ 80 ọdún ìfarasìn àti ìṣèdarí. Ẹni ọ̀wọ̀ Williams Aládékùgbé ó mú ìwàásù rẹ̀ jáde láti inú ìwé Thessalonians kínní orí 4 ẹsẹ̀ 13 títí dé 14. Ó ṣàpèjúwe ọba tó wàjà náà gẹ́gẹ́ bí ẹni tó lapa nínú ayé. Pẹ̀lú àfojúsùn tó dájú, ọba Ọlákùlẹ́yìn bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ní Àkóbọ̀ kó tó wọ ilé ẹ̀kọ́ gíga ìkọ́ni ní ìmọ̀ ẹ̀rọ Yaba College lọ́dún 1960. Ó darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun, ó gba iṣẹ́ gẹ́gẹ́ bí second lieutenant. Ó ṣiṣẹ́ nílùú Benin lábẹ́ ìdarí Colonel Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà náà. Nípa ìkóraẹni níjànú àti àfojúsùn, ó tẹ̀síwájú dé ipò ọ̀gá àgbà Major nínú iṣẹ́ nínú oṣù kẹwàá ọdún 1979 nínú okòwò. Ó ṣàgbékalẹ̀ àwọn iléeṣẹ́ èyí tó sì ń ṣàkóso wọn. Nínú òṣèlú, ó wà lára àwọn ọmọ ẹgbẹ́ èyí tó dá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party sílẹ̀. Ó wọlé ìbò láti ṣojú ẹkùn Ìbàdàn South West nílé ìgbìmọ̀ aṣòfin lọ́dún 1992. Lọ́dún 1986, ọba Olóyèdé Àṣàǹkẹ́ ó fi jẹ oyè jagun balógun ní igun ti balógun nílẹ̀ Ìbàdàn lọ́jọ́ 12 oṣù keje ọdún 2024 lẹ́yìn ìrìn àjò ọdún 43 lórí ìlà ipò Olúbàdàn. Ọba Ọlákùlẹ́yìn ó gbadé gẹ́gẹ́ bí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì láti ọwọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní gbọ̀ngàn Mọ̀pó. Pẹ̀lú kíka àpilẹ̀kọ ìgbé ayé rẹ̀ yìí ní ẹgbẹ́ àwọn ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn fi ṣe ẹ̀yẹ ìkẹyìn fún un. Lẹ́yìn èyí ni àwọn ọmọ ológun náà bọ́ síwájú láti yan bí ológun ìkẹyìn fún akíkanjú náà. Sí ọ̀pọ̀lọpọ̀, ìwàjà orí adé náà tayọ wípé ọba kan wàjà lásán. Ìtumọ̀ tó kó sínú ó pọ̀ nípa irúfẹ́ èèyàn tó jẹ́. Ìṣèdarí ọba Ìyàndá Owólabí Ọlákùlẹ́yìn kò ṣeé gbàgbé fún bó ti fi tọkàntara sin ilẹ̀ Ìbàdàn. Adéníkẹ́ Ìṣọ̀lá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ rédíò Àgídìgbò. Olórí ìjọ Àgùdà St Peter's Cathedral tó wà ní Àrẹ̀mọ nílùú Ìbàdàn, ẹni ọ̀wọ̀ Williams Aládékùgbé
ló ti bu ẹnu àtẹ́ lu àwọn olóṣèlú tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò ọdún 2027 èyí tó ní ó tàbùkù ìṣèjọba nígbà tó ń sọ̀rọ̀ níbi àṣekágbá ètò ìsìnkú Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléníogójì ọba Akínlóye Ìyàndá Owólabí Ọlákùlẹ́yìn kínní bíṣọ́ọ̀bù ilé ìjọsìn ọ̀hún ó ní irúfẹ́ ìgbésẹ̀ yìí ló ṣe àfihàn bí wọn ò ṣe ka àwọn aráàlú sí i nígbà tó ń sọ̀rọ̀ tẹ̀síwájú bíṣọ́ọ̀bù ọ̀hún túbọ̀ kọminú lórí ìṣekúpani látọwọ́ àwọn onílàkádí àwọn darandaran àtàwọn tó ń ṣe ìkọlù míì káàkiri ilẹ̀ yìí èyí tó ní orílẹ̀-èdè Nàìjíríà ti di orílẹ̀-èdè tí ẹ̀mí àwọn aráàlú ò ti jọjúmọ́ aṣáájú ilé ìjọsìn ọ̀hún ẹ̀wẹ̀ ló ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu láti dìde sí ọ̀rọ̀ náà nípa ríró àwọn àjọ elétò ààbò lágbára pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé láti dáàbò bo ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa nílé iṣẹ́ rédíò Àgídìgbò FM nílùú London lórílẹ̀-èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Àwọn ìgbìmọ̀ aláàbò ti orílẹ̀-èdè Israel ti fọwọ́ sí ètò gbígba ìlú Gaza. Àṣẹ yìí ló jáde láti iléeṣẹ́ olóòtú orílẹ̀-èdè náà. Olóòtú Benjamin Netanyahu ti orílẹ̀-èdè Israel ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ lòun ti pinnu láti gba gbogbo ilẹ̀ Gaza, ṣùgbọ́n àfojúsùn ètò ọ̀hún ni láti gba ìlú Gaza tó tóbi jù léyìí tí olùgbé ibẹ̀ ju ẹgbẹ̀rún lọ. Olóòtú ilẹ̀ United Kingdom Sir Keir Starmer ní ìgbésẹ̀ tí orílẹ̀-èdè Israel gbé yìí kì í ṣe ohun tó bójúmu, bẹ́ẹ̀ ni ó lè fa ìtàjẹ̀sílẹ̀ púpọ̀. Ó wá rọ orílẹ̀-èdè Israel láti yiri ìgbésẹ̀ ìbínú wọn wò lórí gbígba ìlú Gaza. Oníṣòwò ńlá kan Laurent Saint-Cyrs ní àwọn ìgbìmọ̀ orílẹ̀-èdè Haiti ti yàn gẹ́gẹ́ bí ààrẹ ìbílẹ̀ orílẹ̀-èdè ọ̀hún ní àná Ọjọ́bọ̀. Arákùnrin Saint-Cyrs ni wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí ààrẹ láti mú kí ààbò tó dájú wà ní ilẹ̀ Haiti látàrí bí àwọn oníjàgídíjàgan ti ṣe gba agbègbè tó ìdá 90 àti bí wọ́n ṣe fẹ́ dojú ìjọba ilẹ̀ ọ̀hún bolẹ̀. Nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ lẹ́yìn tí wọ́n yàn sí ipò tán, ó ní àkókò yìí kì í ṣe àkókò ọ̀rọ̀ sísọ bí kò ṣe láti rí i pé iṣẹ́ di ṣíṣe torí orílẹ̀-èdè àwọn ńlá ìdààmú tó tóbi jù kọjá. Ṣùgbọ́n lẹ́yìn wákàtí kan Laurent Saint-Cyrs di ààrẹ ni àwọn oníjàgídíjàgan ọ̀hún bẹ̀rẹ̀ wàhálà wọn láti fi ẹ̀hónú wọn hàn. Ìròyìn kò ní jù báyìí lọ láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ oníròyìn wa nílé iṣẹ́ rédíò Àgídìgbò FM nílùú London lórílẹ̀‐èdè United Kingdom níbi tá a ti gbọ́ ìròyìn ilẹ̀ òkèèrè. Lẹ́ka eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá àgbà tuntun Moses Aduku ló ti ké sí àwọn agbábọ́ọ̀lù 39 lọ sí ibùdó àwọn agbábọ́ọ̀lù obìnrin tọ́jú orí wọn wà lábẹ́ 20 ọdún Falconet láti bẹ̀rẹ̀ ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sì ó yọ ìdíje ife ẹ̀yẹ àgbáyé táwọn obìnrin ti àjọ FIFA Under-20 tọdún 2026 níbi tí wọn ó ti kojú akẹgbẹ́ wọn ti Rwanda. Ikọ̀ ti Rwanda ni wọ́n gbàlejò ìṣẹ́ àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kejì náà ní Kigali lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 21 oṣù kẹsàn-án tí ìṣíkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó sì wáyé ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì tó wà nílùú Ìbàdàn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 27 oṣù kẹsàn-án ọdún yìí. Àdókò ti ké sí àwọn agbábọ́ọ̀lù náà tí wọ́n wà lára ikọ̀ tó dé ìpele round of 16 níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé àjọ FIFA lọ́dún 2024 ní Colombia. Lára wọn ni Oluchi Ohagbelom tó jẹ́ balógun ikọ̀ ọ̀hún, agbáwọ̀ àárín Joy Igbokwe àti agbáwọ̀ iwájú Mary Locke Mpa tó fi mọ́ Goodness Osigwe. Àṣekágbá ìdíje FIFA Under-20 táwọn obìnrin tọdún tó kọjá ló gbàlejò àwọn agbábọ́ọ̀lù Falconet 24 fún ìgbà àkọ́kọ́. Ikọ̀ Falconet borí ikọ̀ torílẹ̀-èdè Korea pẹ̀lú àmì ayò kan sódò. Wọ́n fìdí rẹmi sọ́wọ́ Germany pẹ̀lú àmì ayò kan sí 3. Bẹ́ẹ̀ ni wọ́n borí ikọ̀ ti Venezuela pẹ̀lú àmì ayò 4 sódò.
kí wọ́n tó já ní ìpele round of 16 lẹ́yìn tí wọ́n lulẹ̀ sọ́wọ́ Japan pẹ̀lú àmì ayò 1-2. Kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tàlẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àjọ NCDC fi ìkìlọ̀ léde lórí ìtànkálẹ̀ àìsàn chikungunya, bẹ́ẹ̀ ni wọ́n rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dènà ẹ̀fọn. Bíṣọ́ọ̀bù ìjọ Àgùdà rọ Tinubu láti gbé ìgbésẹ̀ ní mímú òpin dé bá ìpànìyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà níbi ètò ìsìnkú Olúbàdàn. Awuyewuye àti ìbò ẹnu àtẹ́lù jẹyọ káàkiri orílẹ̀-èdè àgbáyé lórí ìgbésẹ̀ ilẹ̀ Israel nípa Gaza pẹ̀lú ìkìlọ̀ pé yóò ṣokùnfà bíbàlújẹ́ àti ìyàsí. Ikọ̀ Falconet dé sí ibùdó wọn fún ìgbáradì láti kojú Rwanda. Ọ̀rọ̀ àmọ̀ràn wa tálẹ́ òní: máa dúpẹ́ fún àwọn ohun tó ti ní bó ṣe ń lépa àwọn àfojúsùn rẹ̀ míì. Kí ló mọ̀ rò pé àwọn oore míì tó ń bọ̀ òmùnú rẹ̀ dùn tó o bá dúpẹ́ èyí tó ti rí gbà tẹ́lẹ̀ jẹ́ ẹ̀dá tó mọ̀ọ́re. Òpin àkójọpọ̀ ọ̀rọ̀ yìí wá rèé fún tálẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ tá ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù túnde lọ́la fún àkọ́tún ròyìn. Títílayọ̀ Àkàndé ló ti ń ròyìn. Àní síra wa o. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Àgídìgbò 88.7 FM. Allahu Akbar, Allahu Akbar, Allah.